ṣùgbọ́n Jábésì wò ṣùgbọ́n ayé mi. No matter how beautiful you are, listen, no matter how handsome you are, there is what we call but. Ṣùgbọ́n kò sí ẹni tí ò ní ṣùgbọ́n. You are condemning someone. What about you? My prayer, every but in your life, in my life, shall be removed in the mighty name of Jesus. Ṣùgbọ́n máa ń wà nínú ayé ènìyàn. Ádámù àti Éfà, kí ni ṣùgbọ́n wọn? Àìgbọ́ràn. Wọ́n dẹ̀ sọ ògo ayérayé nù. Ọmọ àkọ́kọ́ tá a kọ́kọ́ bí sáyé, tí a bí ní ìbí pé wọ́n ń bí ènìyàn jáde. Kéènì, kí ni ṣùgbọ́n ẹ̀? Ṣùgbọ́n ẹ̀ ní ìlara. Ìlara ni ṣùgbọ́n ẹ̀ o. Ó dẹ̀ pàdánù. Ó di apànìyàn. A false murderer in this world. What is your but? What is my but? You want to pray that your but will not kill you. Oh, Shami. Okay. Gbogbo ṣùgbọ́n ayé mi kò ní pa mí lára. Kò ní sọ mí di èkú ènìyàn. One more time before we pray. Ṣùgbọ́n kan bẹ láyé mi. Choir. Èmi kò fẹ́ mọ́ látòní lọ. Ọba tó gbó ṣùgbọ́n Jábésì wò ṣùgbọ́n ayé. I love Jabez. Anytime, very short verse, like 2 or 3 verses in the book of Chronicles. Very, very short. Do you know why I love it? This man does not complain. This man does not fault his mother. Nítorí pé màmá ẹ̀ wo ipò tó wà. Ipò tí màmá yẹn wà ló fi sọ lórúkọ. Wípé ìjẹ́ ayé mi tún wúlò mọ́. Gbogbo ènìyàn ló ti kọ̀ mí sílẹ̀. Ọmọ yìí inú ìbànújẹ́ ni mo ti bí. A ó máa pe orúkọ rẹ̀ ní Jábésì. A sì pe orúkọ rẹ̀ ní Jábésì kò sì rí nǹkan kan mú ṣe. Ṣùgbọ́n when time comes, ó rántí wípé ẹnìkan ṣoṣo ló ń gbanilà. The reason why we are still in the same position is we believe that prophet can do it. I'll tell you, bad news, prophet cannot do it. Prophet can only give you a message. He will give you a message that warning. God says, don't do this, don't do that. Whatever that you are going through, it is only power of God. So if that prophet, connect with the power of God, God can use him, but he cannot release you from all your buts. It is only God. And Jabez, the Bible did not establish that Jabez went to any prophet. He has not gone to any prophet. But the Bible says that he went on mountain. You are on mountain today. Many people had went to mountain. Where is your mountain? Is your mountain is prophet or bishop or anyone that you think. Your mountain is in your heart. Your God. Who is your God? And he went on mountain and he called on to God. Can you Bible scholar one be? Want to shibel? Want to shikro? Want to bami sare ka? Ade bakini yemu. Abank otimu so yemu iton yemu. Yes, one Bible scholar. One waleni. And he went on mountain and he prayed unto God. We pay shebai ni mo se mama ri lo. Ó ní shebai ló se mama ri lo. Mi ò lè wà bákan náà. Ó dẹ̀ ké pe Ọlọ́run. Ọlọ́run dẹ̀ dá lóhùn. Nígbà tí Ọlọ́run dá lóhùn, Ọlọ́run wá sọ àwọn gbólóhùn. Ẹ gbọ́ gbólóhùn tí Ọlọ́run sọ fún. Àwọn gbólóhùn yẹn lágbára o. Ó ní pé Jábésì láti ọjọ́ tó o ti wà, ó ti wò títí wípé ta ló máa gbà ọ́. Kò sẹ́ni tó lè gbà ọ́.
kò sẹ́ni tó lè là ọ́, ìyá ẹ̀ ò lè gbà ọ́, kàkà kí ìyá gbà ọ́, ìyá fi situation náà ló fi sọ ọmọ lórúkọ. Èèyàn máa ń fi situation sọ ọmọ lórúkọ. Ẹ rí i pé nílẹ̀ Yorùbá tí bàbá ò bá sí nílé àbí tó wà ní ìrìn àjò, wọ́n á ní ṣé ìyẹn kọ́ ló máa ní Tòkunbọ̀, ṣé ìyẹn ni Abídèmí, ìyẹn ni Abídèmí. Ṣùgbọ́n tẹ́ bá bí ọmọ sí Òkè Ọya, kí lẹ máa pè é? Tòkunbọ̀. Kí ni wọ́n ń pè ní Tòkunbọ̀ ní Nàìjíríà? Second hand. Ìwọ fúnra ẹ ló bí ọmọ ẹ ní second hand. You see, láti ọdún tí àwa gan fúnra wa, because anything Tòkunbọ̀ is second hand, it's not a brand new. It is not a brand new. Ìrẹ́lẹ̀ mọ̀mọ́ fúnra ẹ ní orúkọ. Ọlọ́run ò fún ẹ ní orúkọ. Orúkọ burúkú. Don't use your situation to judge yourself. Many people has used their situation to judge themselves. Ohun tí wọ́n ń là kọjá. Àwa ní wípé ṣé orí mi rèé? Orí mi ò máa dà. Orí àdá o. Mo ní orí àdá o. So Jabez went on mountain and he prayed unto God. And Jabez was more honorable. No, go to the second. Flip-flop. Verse 10. His mother called him. Go to verse 9. Verse 9. Okay. His mother called his name Jabez. Àbí rí nǹkan táwọn òbí wa ń ṣe. Rí nǹkan táwọn obìnrin ń ṣe. Ṣé rí nǹkan táwọn obìnrin ń ṣe? Ìjẹ́ hallelujah. Ẹ̀yin obìnrin ẹ̀ka hallelujah báyìí o. Okay, ẹ̀yin ọkùnrin hallelujah. Ṣé ó sọ fún wa wípé ọkùnrin ló sọ lórúkọ ni? Ọkùnrin kọ́ ló sọ lórúkọ náà. Ọkùnrin kọ́ ló sọ lórúkọ. Ọkùnrin ló máa ń sọ ọmọ lórúkọ. Ẹ rí i pé obìnrin mi á yarí rárá o. Èmi ni màá pè lórúkọ o. Èmi ni mo gbé o. Obìnrin yẹn bá sọ ẹtùkà. And his mother called his name Jabez. Because I bear him with sorrow. Sọ wípé Olúwa. Ó pé Olúwa ní Olúwa. Sọ pé Olúwa. Gbogbo ogun inú ẹ̀jẹ̀. Gbogbo èpè tó jáde láti inú ẹ̀jẹ̀. Gbogbo èpè tó jáde láti inú. Sí orí mi. Olúwa yí dànù. Ó yá já kan àdúrà. Pray. Open your mouth and pray. Gbogbo ogun ẹ̀jẹ̀, ogun èpè. I bear him with sorrow. So his own mother named him Jabez. Orúkọ adẹ̀ máa ń roni. Orúkọ máa ń roni o. Orúkọ ń roni o. In Jesus' almighty name we have prayed. Say amen. In Jesus' almighty name we have prayed. Say amen. In Jesus' almighty name we have prayed. Don't use your situation to judge yourself. And don't use anyone's situation to judge him. So sometimes when our mother is going through stuff, wọ́n lè gbá ọyàn wọn méjèèjì mú pé ìwọ ọmọ yìí wọ́n kò dẹ̀ ní ṣe kíní kan fún ẹ, ó ti yé yín. Wọ́n dẹ̀ bu èpèlú. Wọ́n lè bu èpèlú ọkọ. Wọ́n ti wá gbàgbé wípé ọkọ yìí ni wọ́n bímọ fún. Ọkọ tí wọ́n bímọ fún ni wọ́n ṣépè fún. Nígbà tí èpè yẹn bá wá bẹ̀rẹ̀ sí ní jà, ìyá jẹnu ẹ̀, ọmọ náà tún jẹnu ẹ̀. Nígbà tó bá ti darúgbó, sọ pé Olúwa. Sọ pé gbogbo èpè tí mi ò mọ̀ díẹ̀. Gbogbo èpè tí a ṣẹlẹ̀ mi lórí. Èpè abínibí tó jà mí títí láti ìlú Nàìjíríà. Ó tún jà mí dé ilẹ̀ Amẹ́ríkà. Ó yá ogun èpè. Olúwa yí dànù. Ó yá já akọ àdúrà. Já ṣe over Jésù Kristi olú Michael. Gbogbo ogun èpè abínibí. Olúwa yí dànù. Olúwa yí dànù. Gbogbo ogun èpè abínibí. Olúwa yí dànù. Ọmọ yí dànù. Ọmọ yí dànù. Ọmọ yí dànù. Olúwa yí dànù. Èpè abínibí. Gbogbo èpè lórí mi. Ogun èpè. Olúwa yí dànù. In Jesus' almighty name we have prayed. In Jesus' almighty name we have prayed. In the mighty name of Jesus Christ we have prayed. Amen.
wo èpè kì í tètè rànyàn. Èpè kì í tètè rànyàn. Ṣùgbọ́n èpè ara ilé ó máa ń tètè mú ènìyàn. Èpè ara ilé, èpè ara ilé. Pàtàkì èpè tí ìyá ṣẹ́. Èpè tí ìyá ṣẹ́. Òun fúnra ẹ̀ ló sọ lórúkọ. Wọn ò dárúkọ bàbá. Ibo ni bàbá wà? Bàbá ló máa ń finú fẹ́ dọ̀. Gbogbo àwọn tí Ọlọ́run fún ní orúkọ pátápátá, bàbá ló kọ́kọ́ yọ sí. Go and read it. Book of Judges, chapter 13. Nígbà tá a máa bí Samson. Kó tó yọ sí ìyá, ó yọ sí bàbá. Ó yọ sí Sakaraya. Ó yọ sí Joseph. Kò sí bàbá. Ìyá yẹn wo inú wàhálà tó wà. Ó wo ní inú kíni tó wà. Ó dẹ̀ pe ọmọ yẹn ní ọmọ ìbànújẹ́. Ìbànújẹ́ yẹn dẹ̀ ń bá kiri. Ṣùgbọ́n ìwé mi sọ fún mi wípé ó ní má bẹ̀rù. Ó ní má bẹ̀rù. Isaiah 54 verse 4. Fear not. For thou shalt not be ashamed. He said, fear not. Thou shalt not be ashamed. Are you saying amen? Amen. Thou shalt not be ashamed. Amen. Whoever that wants to put you to shame, maybe from the father, from your father, from the family of your fathers, or from the family of your mother, or within and without, in the mighty name of Jesus, every power that wants to disgrace you shall be disgraced in the mighty name of Jesus. Read, Sister Lizzie. Neither be thou confounded. It's not loud. Your microphone is not loud. Neither be thou confounded. Neither be thou confounded. For thou shalt not be put to shame. You shall not be put to shame. Jabez didn't put to shame. Though ìyá ẹ̀ ló kò sẹ́ni tó lè wẹ̀ kíní yẹn. Kò sí wọn ó ti lọ káàkiri wọn ò lè wẹ̀. Ṣùgbọ́n ó gbé orí ẹ̀ wá sí ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run dẹ̀ ṣe kíni ó yí padà. Ó wá jẹ́ tá a fi ń gbàdúrà di èní eléni. You shall not be put to shame in the name of Jesus. Ó sì wà ń bẹ̀ ká. For thou shalt forget the shame of thy youth. Thou shalt forget the shame of thy youth. And shalt thou not remember the reproach of thy widow? Every reproach, every retrogression, every disgrace, the Bible says that you shall not remember it. And in the mighty name of Jesus, it shall be cast out in the mighty name of Jesus. Bankan Yoruba. Bankan Yoruba. Má bẹ̀rù, Ó ní má bẹ̀rù. nítorí ojú kì yóò tì ọ́. Nítorí ojú kì yóò tì ọ́. Bẹ́ẹ̀ ni kí ó Ọdún yìí ń lọ sópin gbá ojú ò ní tì ẹ́. Ẹ ṣàmì dáadáa, mo ní ojú ò ní tì ẹ́. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ kójú tì ẹ́ lórúkọ Jésù, ojú máa tì í. bẹ́ẹ̀ ni kí o má ṣe dààmú. Ó ní bẹ́ẹ̀ ni kí o má ṣe dààmú Nítorí a kì yóò dojú tì ọ́. nítorí pé a kì yóò dojú tì ọ́. Nítorí ìwọ ó gbàgbé ìtìjú ìgbà èwe. Ó ní ìwọ yóò gbàgbé, hold on, ó ní ìwọ yóò gbàgbé ìtìjú ìgbà èwe, ìtìjú ìgbà èwe, ìtìjú ìgbà èwe. That's why I started àkótá ló wà tí ò ní àléébù. Ṣùgbọ́n Ọlọ́run sọ wípé gbogbo àléébù yẹn òun yí padà sí ògo. Àléébù tí wọ́n fi ń bú ọ, ó ní òun yí padà sí ọlá. Àléébù tí wọ́n fi ń bú ọ sẹ́, ó lóun yí padà sí ìtùnú. Ó ní àléébù tí wọ́n fi ń bí ẹ, ó ní òun yí padà sí ìgbéga. Ó ní kí ìwọ má ṣe dààmú, parí ẹ̀ ká gbàdúrà. Ìwọ kì yóò sì rántí ẹ̀gàn rẹ̀ mọ́. Ìwọ kì yóò sì rántí ẹ̀gàn rẹ̀ mọ́. I don't know what is your stigma. I don't know what it is. But I know everybody has one. Everybody. Gbogbo èèyàn tá bí ni o. Gbogbo èèyàn tá bí ni o. Ẹlòmíì wọ́n lè ló ti sọ̀rọ̀ jù. Wọ́n á fi ọ̀rọ̀ ẹnu ẹ̀ mú. Ẹlòmíì wọ́n lè ṣe kó sọ̀rọ̀ títí. Tó bá sọ̀rọ̀, á ní wípé, á ní kò sẹ́ tó lè mú òun. Tó bá yá, á wá dé ibì kan tó máa sọ̀rọ̀ tí wọ́n máa ṣe é pẹ̀lú. Á wá máa sọ ọ̀rọ̀ yẹn lọ kò ní dúró mọ́. Ọ̀rọ̀ yẹn ló máa sọ títí tó máa sọ jam. Wọ́n máa ń fi nǹkan kan ṣe èèyàn ni. Wàá sọ pé Olúwa, kí la fi ṣe mí? Ta fẹ́ fi dójú tì mí? Sọ pé Olúwa, kí la fi ṣe mí? Ta fẹ́ ṣe mí sí ìhòhò? Olúwa, kí la fi ṣe mí? Tí wọ́n fẹ́ kí n rí parí ọdún. Débi pé màá rí 2022. Nípa agbára olùgbàlà, ó yá mú gbogbo ẹ̀ kúrò. Sọ ẹ̀gàn mi dògo. Sọ di àdúrà jà. Jehovah, Jesus Christ, only my kill. The Bible says, fear not. Fear not.
Thou shalt not be ashamed, neither be thou confounded. Thou shalt not be ashamed. Thou shalt not remember the reproach of your youth. And I will make the barren woman to be fruitful by the power, blood of Jesus. By the power, blood of Jesus. Every reproach, every retrogression shall be nullified, shall be removed, shall be rebuked in the mighty name of Jesus. Lifting up. God Almighty will lift me up. It will lift you up. As you are going in the mighty name of Jesus, God will go with you. The power of God Almighty will go with you. Whatever that you touch in the mighty name of Jesus shall be multiplied. Shall be multiplied. Every power that gathered against you to destroy you shall be destroyed, shall be nullified. You shall not be disgraced. You shall not be disgraced. You shall not be disgraced. 2022 shall be your year of blessing, prosperity shall be your year of honor, shall be your year of lifting up. Every pot in your life shall be wiped off completely. In the mighty name of Jesus Christ we have prayed. In Jesus' almighty name we have prayed. In Jesus' almighty name we have prayed. In Jesus' almighty name we have prayed. Amen. Jehovah, Jesus Christ, Holy Michael, God Almighty, before we stepped out, we prayed unto you, Father, Lord, go with us in the mighty name of Jesus. There's calamity here and there. Ní ọ̀sẹ̀ tó kọjá, ọ̀pọ̀lọpọ̀ àwọn money trailer pa. Ní ọjọ́ Friday, tornado ó tún wó lu odindi warehouse. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn kú, ta ló mọ ohun tó fẹ́ ṣẹlẹ̀ lọ́sẹ̀ yìí? Gbogbo ọjọ́ níbí wà. In the mighty name of Jesus, I pray. Every evil that wants to walk around this week, in the mighty name of Jesus, you will escape. We shall escape. Wherever our family, wherever they are right now, in the four corners of the world, in the mighty name of Jesus, God of protection, Father, protect them in the mighty name of Jesus. Very soon, people will assemble at Imeko 2021. God Almighty, God of protection, Father, sanctify the road. Wherever that they are gathering right now, every gathering, kidnappers, robbers, anywhere that want to put Celestial Church of Christ to shame, that wants to put us to shame, as we are praying in the mighty name of Jesus, Father, go straight wherever they are, destroy their plans in the mighty name of Jesus. Sanctify the road in the mighty name of Jesus. From the head, the pastor, in the mighty name of Jesus, to the least of this church, in the mighty name of Jesus. Father, spare our life to 2022. Calamity, problems, pains, agony, whatever that is going on in the world, here and there. Father Almighty, Father, put hand to it in the mighty name of Jesus. We join our voices together. We had prayed unto you that every gbogbo àmì àwọn àmì kan wà lára oníkálukú, kò sẹ́ni tó yé, kò sẹ́ni kankan tó yé láyé yìí. Àmì kan wà, àmì yẹn ó wà lára Paul Apostle. Àfisí àpá ni àfisí ẹ̀gbẹ́ rẹ̀. Ọlọ́run sọ pé ó ní pẹ̀lú àmì yìí wọ́n ń ṣògo. Ó ló máa wà ń bẹ̀. Ó máa wà ń bẹ̀. Mi ò ní wú ẹ sàn. Òun dẹ̀ ń wú ènìyàn sàn. Gbogbo àmì ìtìjú lára gbogbo wa látòrí olùṣọ́ àgùntàn títí dé oyún inú nínú ìjọ yìí. Olúwa ṣí dànù. Àmì ìtìjú ikú òjijì tó máa ń ṣíni ní ìhòòhò sílẹ̀ lórúkọ Jésù nínú ìjọ yìí. Káàkiri ìjọ mímọ́ àgbáyé, Olúwa ṣí dànù.
No worry, Siwa. No worry, Siwa. No worry, Siwa. By the time we come back next Sunday, God Almighty, we will be more than this in the name of Jesus. Those who are not around, wherever they are, in the name of Jesus, we are praying for them. Father, extend your glory to them in the name of Jesus. Father, protect them in the name of Jesus. Their body, their soul, everything concerning them, Father, let it be protected in the name of Jesus. Our children is in your hands, Lord, as they will be going to school, Lord. Stray bullets, Father, rebuke in the name of Jesus. All our children all over the world in Celestial Church of Christ, Father, we pray, Father, protect them from all evils. Ogun ilé jíjó bá fi bú. Ogun plane jíjà bá fi bú. Àwọn arìnrìn àjò lórúkọ Jésù jẹ́ ká délé láyọ̀. Wàhálà ìdààmú ṣì dànù. May the grace of the Lord Jesus Christ, love of God, sweet and fellowship of Holy Spirit. Jabez called unto thee, and you hearken unto his name. The Bible says, call unto me, and once I will show you a great thing, unsearchable things. Lord Almighty, because we, your children, are calling unto you. Every part of our life, Father, remove in the mighty name of Jesus. Every retrogression, stigma, stain in the mighty name of Jesus. Father, remove in the mighty name of Jesus. Every disgrace, reproach in the mighty name of Jesus. Father, wipe it off. In Jesus' almighty name we have prayed. Amen. 7 wonderful years to praise the Lord. So 1 second, can we be seated, please?